Ọba mi Olùmarè sátìrẹ ọba mi àjàkálẹ̀ kárí ayé gbogbo. Ọba mi títí ń bẹ kí bẹbẹ ó tó máa bẹ. Ìlú Àfọ̀njá Ẹlúgùnjúyọ̀ ni mo lọ lọ́jọ́ tòní. Ìlọrin gèrè Álímì ìlú tóbi tó bá wọn àléégún ẹṣin léégún wọn. Ẹ̀yin lọ máa jí fi kálámù dánmọ́lẹ́kùn àjíṣe kánlúkánlú. Wọn kì í jà lágbàjì kéwú ni wọ́n ké. Ẹ̀yin lọ máa kéwú bẹ̀rù. Ẹ̀yin lọ máa ṣàdúrà gbọrẹ. Ajífe kálámù dámọ́lẹ́kùn àjíṣe kánlúkánlú o. Ẹ̀yin ọmọ òpó kọrọbíjí tí ń bẹ lálẹ́ òní nílé ọmọ ládẹ́rin. Nítorí ìta ni o Àdìsá mi ọ̀wọ́n ọ̀rẹ́ ìmùlẹ̀ mi. Ẹ̀bí Yorùbá bọ̀ wọ́n ní kò sọ̀rẹ́ kárẹ́ ní bá rìn ní mẹ́. Èmi nírọ̀ èmi lọ́rẹ́ ìmùlẹ̀ kan. Àdìsá lórúkọ rẹ̀ ń jẹ́ Olúwadámiláre Ọlámilékan ọmọ Séríkí. Èní lọ́jọ́ òbí rẹ̀ wá wò ó. Ọ̀pọ̀ ara ló ti sán kò séyìí tó bọ́ níbẹ̀. Ọ̀pọ̀ òjò ló ti rọ̀ kò gbé ọ lọ. Ọ̀pọ̀ àìsàn ló ti ṣe kò séyìí tó bọ́ níbẹ̀. Ọ̀pọ̀ jàǹbá ọkọ̀ ló ti ṣẹlẹ̀ ọ̀bá kankan lọ níbẹ̀. Ọ̀rẹ́ mi òtítọ́ ó yẹ kó o fọpẹ́ fọ́ba mi Èdùmàrè. Ó léjọ́ kan lénìí oríire ni tìẹ jẹ́. O ò ní bá wọn kábàámọ̀, o sì ní bá wọn sórí ibú. Oríire ni tìẹ ò máa jẹ́ lọ́jọ́ kọjọ́. Ọ̀rẹ́ ìmùlẹ̀ tèmi o ò ní bá wọn sórí burúkú. Oríire ni tìẹ yóò máa jẹ́. Inú mi dùn pé mo ní ẹ lọ́rẹ̀ẹ́ nítorí ó ṣọ̀wọ́n káríwọ̀ ọ̀rẹ́ bíi tìẹ. Láti òní lọ́ba mi Èdùmàrè tó dá ọ sí lọ́jọ́ tòní. Ọ̀pọ̀ ọdún, ọ̀pọ̀ àlàáfíà, ọ̀pọ̀ owó, ọ̀pọ̀ ọmọ, ọ̀pọ̀ àlùbáríkà ni wàá máa rí. Ìgbà ọdún kan ni ènìyàn kì í ṣerú eléyìí kí inú rẹ̀ ó máa dùn. Wàá jèrè ara rẹ, ìyá rẹ ó jèrè rẹ, bàbá rẹ ó jèrè rẹ. O ò ní ṣòfò ẹ̀mí, ò ní ṣòfò ara. O ò ní jèrè, ò ní ṣe nínú ìjàmbá ọkọ̀. Èyí tó ń bọ̀ àti tí ó tún máa bọ̀ nínú àlàáfíà yóò ṣojú ẹ̀mí gbogbo wa. Ọmọ Ẹlúgùnjúyọ̀ Àfọ̀njá wo nílọrin. Ìwọ lọmọ òpó kọrọbíjì, ọmọ òpó wájàkárà Ọ̀yọ́, ọmọ òpó gbọ́rọ̀, ọmọ òpó gbọ́rọ̀ wọn ní àkọjú ẹ̀ síná, iná tí ò gbọ́rọ̀ wọn ní àkọjú ẹ̀ sómi, omi tí ò gbọ́rọ̀ wọn ní àfikọ́ ọtí búburú, ọtí búburú tí ò gbọ́rọ̀ wọn ní ká fi fọ́mọ tó lé mú, ọmọ tó lé tí ò gbọ́rọ̀ wọn ní àkọjú ẹ̀ sógun. Àdìsá mo lò kó ń gbọ́ kó tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ kó máa gbọ́ mi. Ogun làfọ̀njá lọ́jẹ̀ tí ò padà wálé mọ́ nítorí àìgbọràn rẹ̀ tó fi tẹ̀dó sílùú Ìlọrin Àfọ̀njá Ẹlúgùnjúyọ̀ ọmọ ọ̀rẹ́ mi o. Mo bá rẹ́ni bí ẹ sọ fún wọn wípé èmi ni elétí ọ̀fẹ́ ọmọ ewu adálẹ̀ gbùgbù lọ́mọ adálẹ̀ ìlú ṣùgbọ́n gangan. Ọmọ ewu fi lé hàn mí tí ò jẹ́ fọ̀kùnjẹ́ ará ìkiri hàn mọ́.